Hey guys, welcome to Niger Extreme TV. Click on the red button to subscribe to our channel. Drop a comment, we'd love to hear from you. Appreciation. Mo dupe onibu ore baba gbo pe mi. Appreciation. Mo dupe onibu ore baba gbo pe mi. Anniversary, many more years to celebrate in good health, sound mind, in more blessings. They will see their children's children in the mighty name of Jesus. I just want to wish the couple, I want to wish them happy married life, and may God continue to bless their marriage and their home in Jesus' name. Amen. I wish Mr. and Mrs. Yekene more fruitful years. God bless you and be with you. May God's face shine upon you. You will see your children's children. God bless you. She was my senior in St. Anne's School, so we knew each other from beginning, and she had been a very, very nice sister to me. God bless you. Happy anniversary. Wishing you a successful marriage and more money. I wish you all in good health, in everything, the hands-on, the marriage will prosper. Children, we call you blessed in the mighty name of Jesus. I love you. You stay blessed. I wish them a happy anniversary, many good tidings, and more celebrations in the family. I'm wishing the celebrants more wins, greater heights, moving from glory to glory. This is the 25th anniversary of their wedding. By the grace of God, they will celebrate 50th. They will even celebrate a century of a wedding anniversary. By God's grace, I'm wishing them more grace. I'm wishing them more favor. Congratulations. I'm Dr. Gloria Nna. They are my neighbors. I wish them good luck. I pray that they will get to Golden Jubilee. Good evening. I wish the couple, I wish them many more blissful years together, many more amazing years ahead. We'll come back to celebrate their 50th year together. And more money in their account. May the Lord continue to strengthen their years and their marriage. Yeah, hello, wonderful people. Yes, I'm here to celebrate with the Yekinis. They are having their 25th wedding anniversary today. I wish them long life and prosperity, happy wedding anniversary, and then I pray together forever. In Jesus' name. I'm using this opportunity to say congratulations to Dr. Yekin and Elijah Tawakalitu Dayo Yekini. I say congratulations to you. May Almighty God continue to be with your family. May Almighty God continue to bless the marriage. As you guys are celebrating 25 years of marriage, may Almighty God continue to let you enjoy every good thing of the marriage and have a very, very wonderful. Thank you. My name is Elijah Lola Kadijat Shobaluju. I'm using this opportunity to wish Dr. Yekin and Elijah Tawakalitu a happy married life, many more blissful years ahead, and congratulations. Uruko mi ni Motunrayo Sanusi. Mo ri pe Alaja Alalubareka ni won. Won je en ton ko yan mora, won fa yin yan mora. Ko se en ti won kin ba se. That's why today you see so many people ti won attend ibi.
So adura mi fun won ati oko won ni pe agbara Olorun won sese bere ni Olorun ni ya won Olorun ni fiku ya won Olorun ni fi aisan ya won esu bi eyan bi esu ko ni wa rin won gbogbo awon mo patapata Olorun a se won Olorun ma albaraka fun won agbara Olorun orire awon mo won ko ni seyin won won ni fowo won gba awon mo won si o awon na bara won pepepepe Olorun a tumo fi idunu ayo irorun fokan bale sigbese aye won bo se ndun ikoni koni baje o lola nabi muhammad lola kun fire kun lola maka medina lola je osise olorun lola rasulullah lodo olorun lola safat moriwa lola kaba lola laula wala kuwata ila bilalas mo ba won yo le ni won ku orire lagbara olorun a tun bo wa se 50 years anniversary inshallah bi kudrat Okay, I wish the couple happy married life, a long life. I wish them the best of life in life. They will not regret today in the mighty name of Jesus. Dr. and Elijah Yakini, it's a pleasure to celebrate today with you. We wish you many happy returns, a long life, and peace of mind. You're gonna celebrate Silver Jubilee together and even Century together. Yalu malu baba gbulag barolo, inshallah. Amen. Congratulations to the newest couple on earth. We wish you more blessings, God's success in all your endeavor. Congratulations. On behalf of my family, Zachariah's family, I wish the couple happy married life, continuous blessing from Almighty Allah. Congratulations to the couples. Hey gang, African booty scratcher, El Plaga, No Abiola, Majin Osola, checking in. This is the hardest during Corona. Nobody else is doing it. Nobody else, not your mother, not your father, not your auntie. We're throwing parties, we're doing prayers, everything in this whole right. We really, really, really get into it. Not one, not two. How many years they been together? 25 years! 25! It's lit. Turn up. Let's keep celebrating. Alhamdulillah, go be alamin. Money on you, Maliki Omini, Yakana Budo, Yakana Sting, it's not Scotland, Mexican. Scotland, I'm telling you, God, you're my darling, while I join. I wish you happy anniversary in good health, blessing, riches, and many years to come in Jesus' name. Amen. My name is Ola Nkashegun. I'm wishing Alaji and Alaja Yakini the very best in life. I know they are celebrating 25 years. That's a long one. And I wish them all the best in life. That they will spend more years in togetherness. In Jesus, inshallah. Thank you. My name is Mrs. Elizabeth Obadino. I wish Dr. and Mrs. Yakini a happy marriage. What do we call anniversary. It? Anniversary. Happy marriage anniversary. May you continue to enjoy your marriage more and more in the mighty name of Jesus. I wish you well. I wish you happiness, good health, and prosperity. And you will continue to thrive well in the mighty name of Jesus. And I wish to join everybody over here to wish Alhaji Tyree Yakin and Alhaji Tawakalit Yakin a happy anniversary. Silver Jubilee, 25 years ni Belini, inshallah. Imejeje bara yin kale o. E se 30, e se 40 years anniversary, e se 50. Titi ese meji to fi ma di ese meta de ton ma lo opa. Imejeje bara yin kale o, inshallah bi kudratullah. Awon omo yin Olorun se oni olu omo. Won ba won wulo fun ara won. Won wulo fun eyin obi won. Wulo fun Olorun ba won wulo lati gbesin Islam ga inshallah omo yin won ni da ti won se o ati okunrin ati obinrin ni gbo awon eto je okunrin ko ni gbegun ilegun o eto je obinrin na oni sile ya o inshallah bi kudratila. Once again, I wish you happy married life, more years, more anniversary, inshallah bi kudratila. Assalamu alaikum.
name is Lady Bola Adepoju, and I'm congratulating the couple on the anniversary, their silver wedding anniversary. I wish them the best of luck. I wish that they will be progressing, and what they are celebrating today, their children will celebrate it in their lifetime. I wish them all the best of luck. They are going in, they are coming out, God will be watching over them. I wish them the best of luck. Good luck. More, you will celebrate golden, you will celebrate 75 and 100 and many, many more years in the mighty name of Allah. A dupe lowo Olorun oba mu dupe lowo Olorun mu dupe lowo Olorun mu dupe lowo Olorun oba alhamdulillah rabbil alamin fun anu e ati ori ofe lori mi lori oko mi lori awon omo mi mo dupe wipe ijija ategun fe sugbon Olorun o je ko gbe wa lo mo ti ma dupe lodo Olorun mo ma like ki ma ki ma kokko fi orin ope ki ma fi dupe fo Olorun so ma kokko korin kekere kan pe ope loye baba ope loye baba oba to da wa si duniya fori bale ope loye baba oluwa seun lopolopo nitori to seun nitori ta anu e duro lai lai tori pe anu Olorun on ni a fi duro mo wa dupe lorun awon obi mi mommy mi awon siwa laye kolorun ko tun bo ba mi lore mi won ko fun ole mi gugu ati alafia daddy mi of blessed memory kolorun ko dele ri fun won mo wa tun dupe lowo awon eni bi eni awon eyan bi eyan gugu awon ti won duro ti mi awon ti won je koju ko ti mi mo dupe lowo won mo wa tun dupe lowo oko mi olowo ori mi Olorun atunbo ma ba mi se alekun ore fun gbogbo bi to ba nowo si ori a ma ba oju oni ti mi awon omo mi omo alalubarika ni won alubarika ara won esu oni gbadanu mo dupe o thank you so much gbogbo awon ti won de wa na lotun lo si far and near as far as Houston, Texas, New Jersey, New York, everywhere at everybody ti wa awon ti Baltimore mo dupe lowo everybody ojo ni ti eni kokan won Olorun aba mi duro ti gbogbo won ile atona won o de ni daru ola laula wala kwata ila bila lilezim
celebration. The 25th wedding ceremony, wedding anniversary for their father and sister, Alhaji Tairu Yekini and Alhaji Tawakalitu Yekini. I wish them all the very best, and I pray together forever, inshallah. No more pele tishu. Lord, you tell me, we go yotin jo fried rice, yotin jo jollof rice. So we yotin baby dey buy. So without wasting much of my time, I'm going to bring to the stage, because I'm not going to be the only tonight. I have my friend, my colleague, Oduni won working she I mo foloko. I don't know she Oduni mo. Eni mi mo dada ni fun gogo wa gogo wa la mo. Please join me in bringing to the stage my very good friend, Mr. Gbenga Oropo. A round of applause for you, please. Mama. Yeah. Good to see you. Omo lodun to. Mo rati wa ile ni. Ta lo so pe ko po ke. O sha sha ra duko yi se mo mo. Ta lo so pe ko po ke. O po po pa. O po gan. So pin pin so po pa. So pin pin so po gan. O po po po. Thank you so much, my wonderful, amiable colleague. Each time I see you, you know, you remind me of some things. I won't win it up. Or go in bomb, don't worry. Thank you so much. Ego, Februa won't be but then you have to pay for me 3 months. So you gotta go and catch your way into the short and okay, your crow. You're right, you won't go by. Eyin ka de lori bomo elomi eyin eyo lo je ko lo face mask je pe lori for covid eyo e ma worry de yin ba yo won ni ate yin ka la dawo bo be yin ba yo e file ro lo se window yen e fe se eyin yen ko mata eji ni eyan pe ji egbe mo ki toni le mo ki talejo mo ki gugu eyan mi da mo ki gugu oto kulolu olupe nga oro po lo ko temi ebora presenter eyin ta ti mara lati ko mo ra won bi meji kan ta mara le tv mo ti kiyin le kan iba gbogbo yin o iba olohun o iba won eyan baba mi agbalagba alagba ti kan lai lagbara alagba tan lo wa alagbara tan lagbara o si gbodo jan pata otalelegbeje ede ni be kakiri agbala aye mo le so merin lokun nu awon ede yi te ba so ede yin ti ba da yin lo e kan mi ko meji waju ori e fi meji si mi lai je ke wa gbe akopara ke fo omo ni lori ke ni ro mo pa ẹni tó bá mọ̀ pé òun máa ṣe oríire tọ́dún yìí máa fi parí kó sáré bá mi pàtẹ́wọ́ fọlọ́mọ ọba kì í ṣe gbogbo èèyàn àwọn èèyàn lè ṣakọ wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó bá irọ́ ó máa ń ká mi lára tó yìí tí n bá rí táwọn èèyàn bá ń póòsì fọlọ́mọ irọ́ ṣe mọ̀ pá máa ń ṣe ẹ tún ṣe dọ́ọ̀ sọlọ́mọ ọlọ́run tí òmọ iye téèyàn kan ní kí ló kọ ọlọ́run pẹ̀lú tó bá wu ọlọ́run lè ní ká mọ̀ sí mọ́. Left to God, God is not a respecter of personality. Kò kí àpèsè ohun tó ní ní àbí tó ní. Ìwọ́ tó bá mọ̀ pọ́ mọ́ ò ní kú ọkọ̀ ò ní kú ewúrẹ́ ilé ẹ̀ ò ní kú kò ní ṣàìsàn. Wà á máa lọ láti ìgbéga dé ìgbéga pàtẹ́wọ́ fọlọ́run. Tó bá gbọ́ Yorùbá, mo lè padà sọ ní English. Pàtẹ́wọ́ yẹn rada ó dà iye àtẹ́wọ́ tó lùkálù bá pa iye ọdún tó kù tó máa lò nìyẹn. Ṣòro àwọn family ẹ̀. Ṣòro àwọn family. Otito. Otito. Wọ́n mi ní láyé. Olótító. Mi ò fẹ́ gbá yàn létí o. Olótító. Ó dà ẹ̀má kú wọn. Ẹ̀má kú wọn. Ẹ̀má gbélé ayé. Èyí tẹ́ ti wọ 60. Wọ́n tún pàtẹ́wọ́ 80. Alótító. Alá ṣe jù. Wà á pẹ́ láyé ojú ẹ̀ ò ní rí bí kan ni wà á mú àdúrà tí ẹjọ́ yìí tẹ́ wàá mẹ́yìn mọ́ lótító ṣé ò sí nǹkan mí. Ó dẹ̀ máa pa lọ òjòrí òjòrí màmá yẹn náà màmá 70 something ó ti pàtẹ́ wọ 90. Praise the Lord. Praise the Lord. Ṣé òyìnbó mi ò da tó ni? I said praise the Lord. Hallelujah. The Lord is good. All the time.
time. That is good. If you believe in, shout some hallelujah. Hallelujah. Samuel, let me do the Christmas. Muhammad Kabir, Loruko, Milodolea, Mokewu, Mokawi, Moshishewo, Lima, Indi, Nansara, Telemusakima. Oluwatoyin. Na. Iba do mesi ogonle oluyole nibi to ti jare awon to wa lati badan ni ha ateyin atawo mo ati oko to se 25 ati yawo ti won ti bere kini marriage no kini marriage engineer e fun kini invoice e jo microphone yi olute woloni ya meta e je ma fun ma kini marriage ta lo english ejo awon to english what is marriage is so ko la ni okun ato bi ta bi differently abi abi o different sha bi opo is so ko wa no abi o da kini wedding Ladies and gentlemen, it's going to be a very wonderful night. It's going to be a combination of both of us. And by the time you see those celebrants coming, enjoy it. Don't tell me I'm not saying that you're going to have a car walk with that beginning. Hey, baby, I like you. I like you. I like you. Yeah, well, what's up, buddy? We're both in Brazil. Very soon, very shortly, I'm going to get my wallet. Uncle Wallace. Louis Baden. Mo ejo pari feeling the gap Ibadan mesi ogo nile oluyole nibi to ti njare emi ko mo so emi ko Ibadan mesi ogo nile oluyole nibi e so soke nibi to ti njare eyin le koko yawo lole o to ba pada de mi o si nbe o oyo Oni yawo Oyo alaafin odo pa sekre o ma atiba No ati ni kori kinsin Ladies and gentlemen o ma don la le gan gbogbo de ma kan si Ninu okunrin ati obirin ta lo ye ko jaye ju ninu oko ati yawo Normally se bawo okunrin awon ago kekeke la like ma wole obirin ago nla nla lo ye ka ma wole ago meje mejo mesa awon okunrin bi ago kan ago meji ago meta but inu okunrin ati obirin ta lo ye ko ma jaye ju awon obirin mi gbo english ninu baba ati mama ta lo ye ko je won omo ju awon obirin na ni iya ni abi okay question ege e mo fe ka so soke teyan ba bi mo tomo yen ba lo school ta lo ye ko ma san wo school omo baba ni yen okay okay ka gba pe won ti rowo kole they have not made enough money to have their own house to de ma ma san rent e jo ta lo ye ko ma san wo ile baba na tun ni yen very well ka gba pe omo yen o sick won de lo hospital won sha ma san wo hospital e jo ta lo ye ko ma san hospital bill seyin ti baye bayi se baba ni olulori ile abi oke omo yen pada bo nbe omo yen bo nbe omo yen wa rise si shell o se 6 years in shell o tun rise si chevron from there won fun ni visa ninu visa yen won wa ni ko mu enikan nu baba ati abi mama e ko mu wa america ta lo ye ko mu lo sorry mama e ni mama ni yen okay ṣe birthday gift fún kan nu bàbá àti màmá ẹ̀ ta ló yẹ kó fún
mama yẹn náà tún ni eskisa ti yí parí ó bá yẹ ẹ máa sọ pé yìí lọ lórí ilé ok àwọn bàbá àti mama yẹn ti dàgbà wọn ti lo 80-90 wọn ti jẹ wọn mọ ẹ gbọ́nu bàbá àti mama ta ló yẹ kó kọ́ kú. Sherry Petikusa, bros, bros, Sherry Petiku, Sherry, toba ye ma pari we mi loko li we loko. E patewo follow on jo, e patewo baba. Ladies and gentlemen, if you are a guest and you don't know these two people, 25 years they have been together. Once you ready? E jo awon ore won awon ni koko lo ma jo wole o. Awon ore won ton sumo won onigele yi o kekele. Oya, e pade won ta. It's going to be a fun fair. I'm actually carnival. And you need to hey, I'm the honor. Can we please make way for both of them? Come on!
Ibadan
padà lọ́kọ̀ Ọ̀yọ́. Messages. Let's look for some people. See one more.
alaji taru ati yawo won e ba bi won to wa bi ta lo mo yin to ti to 25 years lati gba ti kini yen ti sele sharan ni kon to wa no le to ti mo won to 25 years I've known them for 25 years e ma bo e wa soro so lo to ni won ti 25 oruko yi address ibi den mi oruko baba yin ati mo yin account number won okay Boki gbogbo ile asi eku abase oruko mi ni boyejo ajawo ati won ri mi ori 1999 ni abo ti won pole si so won mi bi aburo nobody ni abo wa ni elewe odo o se to gbogbo mi o ki se family won lati kekere won ti n po mi titi to fi di 2002 ti o wa si US so n gba pada wa le ni ọdun kan lẹyin yẹn ile ti won kọ ni 2006 won ni mo kan pe won pe alaji ẹkọ mosque siwaju ita won ni bus kọkala won fẹ kọ pe awọn fẹ fi rent ti ọmọ mojuto le tẹ ba ti kọ tan ẹkọ kọkọrọ wa ẹ ti pọju ẹ ti ọmọ owó le lọ kekere lowo le fún wọn ṣe parí ilé yẹn wọn kó kọkọrọ lè mí lọwọ débi kò tí àwọn mọ̀ pé àgẹ́tọ̀ dìde èmi náà tó wá bá wọn lamẹ́ríkà so wọn dúró tì mí bí bàbá wọn dúró tì mí bí ìyá wọn ò mẹ́yẹ tó sun mí wọn ò mẹ́bí mi kẹ̀kẹ́ tí bí wọn ṣe sọ̀rọ̀ yìí ṣùgbọ́n kò sí tí mo fẹ́ ṣe wọn á ṣùgbà jẹ ni wípé ẹ̀jẹ̀ wọn bàbá wọn kọ́lọ́rọ̀ kó jọ kó bá mi fọ ọ̀rọ̀ kẹ́ wọn àti bàbá ìyàwó torí wípé ẹni ire ni wọn ẹni ìdì ni wọn nígbà tí ó sì kankan wọn ọ̀tá nínú nígbà wọn ti dé us kan àwọn kẹtẹ lọ bá dá bí wọn kọlọ fọrọ kẹ bàbà wípé ọmọ tó mọ̀ rí tó kó kọkọrọ lé lọ́wọ́ á ta ilé rẹ̀ bàbá wa ní owó ọmọ bóyá rí ṣùgbọ́n ọmọ ọ̀hún ti ń jẹ́ kò sẹ́ni kankan obìnrin kan tó
jẹ́yìn lè mọ̀ ó yẹ ò ráìsì lẹ́bí ló jẹ́ gbogbo nílé ìlú gùn ẹ̀dọ̀ arábàdà àárọ̀ ọ̀yọ́ kan tó jóbìnrin tó lè sọ nípa wọn tó lè fún wọn ni just come and say something nice about them and say some goodwill messages. Kò sí èèyàn kan. Ọmọ Èkó lè mi. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Congratulations, Doctor and Abadia. Tọ́wọ́ àkálí tí mo bá lọ dúró. 25 years and vice president ṣe léyìn. Inshallah, àti máa bá yín ṣe 50. Gbogbo alájọ máa péjú ṣe. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ti ṣe irú ẹ̀ náà, wọ́n á tún ṣe ọ̀pọ̀lọpọ̀. Mo bá yín yọ̀ ọ́, mo bá yín yọ̀. The couples. Known them for a while. So, ìfẹ́ tí àwọn èèyàn ní sí yín dáadáa tẹ̀lé ń ṣe, òun náà ni ó gbé ogun àwọn èèyàn débi. So, dáadáa tẹ̀ ń ṣe náà ni kẹ́ máa ṣe. Bó ti ń ṣe ni kò máa ṣe o, máa máa ní wá padà. Àjàgbá wá kálí tù. Bó ti ń ṣe, bẹ́ẹ̀ ni ó máa ṣe, máa máa yí wá padà. Ọlọ́run àwa pẹ̀lú yín. Dọ́kítọ̀ lẹ́yìn náà ti ń ṣe. Èèyàn gẹ́gẹ́ ni yín o. The last but not the least person.
ẹ̀kálẹ́ o. Orúkọ tèmi ni Túndé Ọ̀jẹ́bọ̀dé, President of Oyo Progressive Indigenous Union. I'm very happy to be here tonight to witness the 25th wedding anniversary of my dear sister, our able treasurer of OPIU, Oyo Progressive Indigenous Union. We're an organization that cares about Oyo, Oyo Alafi. We love our new Matiba, Ojo Pashekere Maje. Our new Omo, Ibajo Kuje, Awujo Kuje. Ibati Ojo Kuje, my four, Awuji Ojo Kuje, my Kaya. Isha Sujo, Baba Rabale, Inu Akujo, and Imomo. Our new Omo Matiba. Congratulations to my sister and our able father, Dr. Yekini. We love you and we thank you for all the care that you are giving to us. We recognize you and we just can't thank you enough. I'm very happy to be here. Emi o beni no ilango, but sister mi o le se nkan ki ma wa. Emi nkan je ko ni mo wa bi awon members wa na, won wa bi ba. So let's have fun, enjoy, and as we're here for the 25th anniversary, we're going to be here for the 50th anniversary. In Jesus' name. Amen. Thank you. Thank you, sir. A round of applause for him, please. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹyin tó wò tí jẹrẹ sí ẹ pàtẹ́wọ́. Ẹyin tí ṣíbí wà lọ́wọ́ yẹn kan ṣíbí yẹn kan mi ti a bọ́. A round of applause for him, please. Thank you so much. We're going to the next item now. Wọ́n ní oní nǹkan là á jó ṣe é, àìmọ́ tó ní kádojo mọ́ tó tó nílé bá jó kádojo wò rabi. But bóyí onílé bá ṣe ń ṣe àlejò náà máa ṣe. Lẹ́yìn ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, 25 years of God's grace. Bàbá ṣágbára yín lẹ́bi lu ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n yẹn. Àbágbára Ọlọ́run. Ọlọ́run ló jẹ́ ríyàwó, olójẹ́ gbéyàwó, olójẹ́ wàánú gbéyàwó, ó fún yín lọ́mọ, ó fọkàn yín balẹ̀, ọlọ́run ọba ni. Ìyàwó yín ló fẹ́ dúpẹ́. Ìyàwó yín ni òun fẹ́ dúpẹ́. Ó ní òun fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Nínú òfin, nínú ọ̀la, ọmọ pádọ̀rọ̀ ní ṣaláìdàgbà. Àbí ìyàwó, can you please be up standing? Let's give her a big round of applause. Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún ìyàwó tó taṣẹ̀ tó fẹ́ dúpẹ́ lọ́sìn gé. Wọ́n láwọn fẹ́ yin Ọlọ́run. Ọfẹ́ yin Ọlọ́run. Ọlọ́run tóbi. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ wọn tí mo mọ̀ ṣe jù ni wọ́n ní kí n wá ṣe ìgbọ̀nsìn. Mo ti máa fẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Orin ni màá fi ń dúpẹ́ bí òun gbàdúrà. So mo fẹ́ dúpẹ́ yẹn gidi lálẹ́ kọ́nà kó túbọ̀ gba ọpẹ́ mi jù báyìí lọ. Tẹ́wọ́ gbọ́ pẹ́ Ọlọ́run mi, tẹ́wọ́ gbọ́ pẹ́ o. Tẹ́wọ́ gbọ́ pẹ́ Ẹlẹ́dà mi, tẹ́wọ́ gbọ́ pẹ́ o. Ọba tó lánà kò ní, ọba tó lọ́jọ́ gbogbo. Tẹ́wọ́ gbọ́ pẹ́ Ọlọ́run mi, tẹ́wọ́ gbọ́ pẹ́ o. Ní gbogbo ọ̀nà ẹ ṣe olúwa ní gbogbo ọ̀nà ẹ ṣe o bàbá ní gbogbo ọ̀nà mo dúpẹ́ olúwa ní gbogbo ọ̀nà ẹ ṣe o bàbá ẹ ṣe ibi tẹ ti bẹ̀rẹ̀ ẹ ṣe ibi tẹ bá dé. Mo dúpẹ́ o àlà ibi tẹ́ mú mi lọ. Ẹ ṣe ibi tẹ ti bẹ̀rẹ̀, ẹ ṣe ibi tẹ bá dé. Mo dúpẹ́ o àlà ibi tẹ́ mú wa lọ. Alhamdulilayi. Olúwaṣe, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alàyè torí pé Ọlọ́run alàyè ọba tí kì í dójú tiẹ̀, ọba tó máa ń dúró tiẹ̀ dá.
ni gbogbo ona ara so ori ni ara so atebun fe ijija ko be wa lo oje ka dupe oje ka dupe oye ka sope ara so atebun fe ijija ko be wa lo oje ka dupe ka Size 65.
dare me ma boya you not reform sorry e ma wo e jo awon ti onje o ti kon won gbe tayin bo o ke si ma tayin lo lowo o ko to ko nje de e le ma so wole are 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 e jo kini meaning wedding kini meaning wedding e yin te gbo english sara won to ti pe america to ti lo bi 10 15 years e jo kini oyibo kekere kini oyibo kekere small, very good. Kini oyibo konkolo konkolo. Tiny at law school. Kini oyibo la big. Kini oyibo gbangba. Mighty. Kini oyibo gudube. Ti ba yin ero gbegbe America. Kini oyibo gudube. Massive. Oda kini oyibo en to ba so ile ti mi ba fun lo. Toyin ni iya mayo kun owo wa lowe baba oko yawo owo la mo le daro si won lorun en to ba gba ile ko ba $500 lo station $500 to mo fe fi ta lo le so ile in english atasapa mi lori ti yin pa yin e ma gbo we je ko disgrace ara won o help me pepe help me pepe yen de ma kan yin bo last last ni olojo osi f9 parallel tọ́bẹ̀yẹ máa nà ọmọ yẹn ta ló fẹ́ tí àjàre àwọn tọ́mọ̀ wúwà mí atásápá mi lórí ó yẹ ẹsọ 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 ọmọ àgbẹ̀ lójú tèmi ẹsọ ẹsọ. ó yẹ ẹsọ àwọn tó lọ sùkúù gidi ni àwọn sùkúù ẹgbẹ́ ẹlẹ́jọ́ yìí lọ. Ẹyin olóòtú òṣì gbogbo ẹkọ fáìn lásán ni wọn àmọ wé ẹjọ kíni òyìnbó atásápá mi lórí ẹ mọ wé gbogbo sáyé bí àbí ya chókì olóòtú òṣì aṣọ pé asápá wẹlẹ ojú díẹ ti máa chókì mi kíni òyìnbó atásápá mi lórí. Yes, mommy. Pepe. Hello. Pepe, check me. Pepe choke you. Okay. Atarodo or Tatase. Tatase choke you. Okay. Hey, what are you doing? Hey, what are you doing? What are you doing? Hey, sit down, mom. Where are you doing? Pepe runs my hair. Pepe runs your hair. Shelly lay in your body with us. Thank you, thank you. No, try it, but I like your confidence. Kino mando mi jula ni omo kekeke. En to ba lowo omo ile. O ma n ka mi lara especially awa yo ba ko sibe se fe ki awon omo ile. Hello, mi mo dugo omo yen ba gba bi tola ni. E ma wo ba awon omo ibo se ma n giwa America. Hello, Tunde, how are you? Good. Ah. Lagu, mama yen ko how's everybody? Good. Tọkọtaya by gbẹgà ọ̀rọ̀pọ̀ àti àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹyin tẹ bá ń wo ṣiṣẹ́ mọ́ gbogbo ẹyin tẹ ń fọ́lọ́ àwọn orí tíátà kí ló ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí ní gbọ́ ìkànnì yín bàbá mo ṣe kó sí bàbá ìjẹ̀bú kí ló ń trend lọ́wọ́ ókè tọ́ba ní kẹ fún orúkọ fíìmù yẹn ní tájú gan kí lè máa pè é. Tẹni tó dé lamọ̀ àwọn tẹni tó bọ̀. Ladies and gentlemen.
Ele é o Jogi. Vamos andar,
bí èṣù nítorí táírù pẹ̀lá táwàkárí tu ìgbéyàwó wá láàrin o fún bí 25 years àwọn àtẹnu ọjọ́ mẹ́wọ̀n ọjọ́ ń sùn àmọ́ bó ṣe léwu kó má bàa rí o wọ́n jọ ń dì wọ́n mọ́ ń sùn wọ́n gé àwọn jẹ́ lójoojúmọ́. I'm done.
Good fellow.
God bless you, mommy. Hello. Can we all rise up? Can we all rise up very quickly? Make sure you have your drinking container, your drink containers in your hand. And it is my back to see money coming. Please, let's just give them some measure of respect. Let's just honor them. Let's honor God in their life. We're going to raise the toes. Please make sure you have a drink container. Even now, we're going to celebrate Jesus Christ. Let's celebrate the cup for celebrate. Mr. Bayonjo, can you please step forward? Is she here? Okay, here she comes. This is Obayonjo. Okay, yeah. Thank you. I was at their wedding 25 years ago. So they would wake up for them to insist that I was in the soap. So I like that just before I put it in the soap, I want to thank you for taking care of my sister. We're imagining her post. I was there 25 years ago. Okay? Wow. So, see, when you give a woman's love, she grows. Mm-hmm. So you can see that she's growing. So I want you all to raise up your cups, your glasses, or whatever you have, and let's post to the next 25 years together. So I'd like to toast to the lovely couple that by this time in 25 years, we're coming to celebrate with you again. So I toast you long life, prosperity, addition. Amen. More blessings. Addition of grandchildren? Or you want more children? Graduation? More celebrations in your home. We're coming to celebrate weddings in your home. In the mighty name, I'm sorry, but I have to say this, in the mighty name of Jesus. So, everybody, calls to long life. Edo, I want to punish you one in kissing Edo. Do you want to see them kiss? Okay, Edo, I don't know if you're going to photograph it. I want part of them in my life. I like you, for me. Give me them see. And got him back to Salabegi. Emma, kiss. You may kiss the bride. Madam, everybody, see the cake here.
ẹ jẹ má bínú wọn ní kọ́sá rí kékèké ni táwà jẹ́ kí n pè ẹ́ lórúkọ tọ́pọ̀ ẹ̀ máa ń pè ẹ́ ó yá wá fún tahir ní nǹkan jẹ yàtọ̀ sí májèlé ó yá ó fi sẹ́nu ẹ̀ la ilà ilàlá muhammad tá ló sọ pé dọ́tò dá nǹkan mọ̀ ok now táwà kálítù mọ́mí ẹ̀ ní sùúrù ó mọ́mí ẹ̀ ní sùúrù anítẹ̀rẹ̀ olódò yóò yọ nìkan kọ́ là ń yọmọ wọ́n máa kí sí àwọn nǹkan tẹ́ máa ń ṣe yàrá táwọn òkè mọ̀ ẹ máa ṣe ń gbangba ń sàn yín tẹ bá dó sókè òkè èèyàn lè yà lóṣòdì ìsàlẹ̀ ráì wọ́n ẹ jẹ́ ká wọ nǹkan tẹ́ máa ṣe lóṣòdì táwà wẹ́nu aláàjì yẹn dókítà ni fún ọ ní a doctorate degree kissing ìṣẹ́jú méjì ni mo dẹ̀ máa ka aago wà lọ́wọ́ mi máa máa kalẹ̀ ọkàn that is 120 seconds ó yá gbé kissing fún aláàjì ẹyẹ ìyẹn dá máa ka ó yá gbélé 1 2 3 4 5 30 wọ́n yọ gbẹ́nu sí i gbẹ́nu sí i ẹ jẹ́ bá mi pàtẹ́ owó fáwọn méjèèjì bí gbọ́n náà lọ sọ owó fún mi thank you so much. Ladies and gentlemen, I also the Jose with the Ariel and Loy. I love you.
Oh,
Thank you.
Yeah.